Adéǹrèlé Adémoroti arẹwà obìnrin ó kú ọdún o ó kú ọdún ó kú yèdún o. Adéǹrèlé Adémoroti àdúmàràdán ó kú ọdún o. Ilẹ̀ wí. Adéǹrèlé Adémoroti ẹ̀jẹ̀ á lọ ọmọ ọba ó kú ọdún o. Èmi súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀je mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà. Adéǹrèlé Adémoroti adé ọmọ adé princess ó kú ọdún o. Àpáta dé àpáta para ewì dé kangulu tàn kangulé eégún ọ̀gálẹ́bì tọ̀gálẹ́lẹ́kùn ọmọ àwọn ọmọ pa ó yá ní jìṣà nílé òṣèré onílẹ̀ obì nílé ọmọ ọba princess Adéǹrèlé ọmọ Adémoroti Adéǹrèlé adúmáradán rẹwà lóbìnrin ó dára bí ẹ̀gbin ó níwà tútù bí àdàbà wò ó ẹni tó rí ọ tó lóhun òré èèyàn ó ń tọ̀hún òrí nǹkan kan èèyàn tó sọrú rẹ nù gangan ló ṣe èèyàn nù. Mọ̀mísí ṣe olúwa pè mí síre mo fìyìn fólúwa Adéwálé onígbàgbọ́ òdodo tó ń gbọ́ tolúwa àwọn àbúrò rẹ ni wọ́n ní kí wọ́n máa kéwì fún ọ Adélọlá Adémoroti pẹ̀lú Adéwàmbẹ̀ Adémoroti wọ́n ní kí n kì ọ́ títí tí kí n tún mọ́rin sẹ́nu. Ìjìṣà lóde bẹ́ẹ̀ ọmọ òbòkun Ìjẹ̀ṣà rèé ọmọ òbòkun. Odile òbòkun rémi odile òbòkun rémi o. Ọmọ òbòkun máa gbọ́ dídùn ẹnu tèmi ìwọ lọmọ Ẹ̀kúrẹ́ mọ̀sú aráwulẹ̀ òye ọmọ agbẹ́lẹ̀ mọ́dọ̀ mímú ọmọkùnrin Ẹ̀kúrẹ́ ń tó kó bò ó fagada péré ọmọbìnrin Ẹ̀kúrẹ́ ń tó mi bò ó fìsì mélòó pẹ̀fọ̀n ọmọ ọ̀fọ́kọ́ rẹ̀ dógò nílé oníyọ̀ ikó ń bá rówó oníyọ̀ òun ayá mọ́kọ̀ òun kó bá rówó oníyọ̀ kọ́kọ́ òun máa gbọ́ òun ó sì mọ tẹ̀kúrẹ́ ké mọ́ làlà alábọ̀ rẹ̀ ń bẹ nínú ọ̀kẹ́ mo sì gbẹ ìràmọ́ gbogbo ẹja alámúṣeré mi tó dùn gbogbo agbọ̀nyìn òdìríwọ̀ ẹja ní ìbápabọ̀ lúlé òye Ẹ̀kúrẹ́ lolómi méjì kan péjèèjì lálà ibi àfọkànmá sọ̀rọ̀ àlà lódò omi lílo òye nílé ìyá rẹ ìwọ lọmọ wá ọmọ òbòkun Ìjìṣà òṣèré onílẹ̀ òbí Ìjìṣà orídìí ìsáná ilé lẹ́rú ọ̀wá tí ń múná roko ọmọ tẹ́ni wíjọ́ sọdún èyí wàá ṣèmí yìí sí lágbára lọ́wọ́ Ọlọ́run lágbára lọ́wọ́ bàbá òkè ẹja ìjà kó wọlé omi ìjà kó wọlé ẹja òdì méjì kàṣàdí àwọn ọ̀tá rẹ lọ́wọ́ kó lè ráyè ṣe tiẹ̀ àìbínú kán kádà kán sómi àìbínú iyọ̀ kádà yọ̀ sí èpẹ̀ ọmọ aráyè ò ní bínú rẹ lágbára lọ́wọ́ Olúwa ọba ó sọdún èyí wàá ṣàmọ́dún nínú owó nínú ọlá nínú iyì àṣẹ lọ́wọ́ Olúwa ọba ò ní rí kú ọmọ ìwọ fún alára rẹ gan ò ní fàìsàn lòdà ọdọọdún báyìí ní sápóoruwé ọdọọdún lèrú wá ń wà ọdọọdún ló mọ bẹ ìran ọbẹ ní bẹsọ àtẹpẹlẹsẹ rẹ àtẹnà happy birthday to you and we all wish you long life and prosperity. Apataewi lèmi jẹ́ tẹ́ ẹ bá fẹ́ kàn sí mi ẹ pè mí sórí nọ́mbà sáìdì tọ̀dọ̀ tèmi 08169602775 mo gbéra pa ó dìbí tá a forí mi sọlẹ̀ sí ó níbi ojúmọ́ ti mọ́lẹ̀ gbogbo ilẹ̀ kílẹ̀.